Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV was Swoby. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Ogun State. Ìṣẹ̀lẹ̀ tó ní agbára ni o. Ẹ má jẹ́ kí n tàn wá. Ní Ọ̀dẹ́dá local government. Ṣé rí ọ̀rọ̀ àwọn Fúlàní gbogbo apáta la lẹ́tọ̀ọ́ láti gbìyànjú bá ṣe lè ṣe. Ohun tó ṣẹlẹ̀ ní Ogun State yìí bí a bí 3 days or 4 days ago ó ṣẹlẹ̀ l'Ondo State nígbà kan náà. Nígbà tó bá ń sọ fún àwọn Fúlàní ẹ má da ẹran sínú igbó onígbó, wọn kì í gbọ́ torí pé wọ́n nígbàgbọ́ pé àwọn làwọn nílẹ̀. Ìkíní, natural disaster ló ṣẹlẹ̀ torí ohun tó ṣẹlẹ̀ yìí ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Màá kọ̀ rọ̀ àwọn èèyàn tó jẹ́ kí natural disaster yìí ṣẹlẹ̀ ẹ má stop. Gbogbo government ló ti create ranches ìpòkè ibi tí wọ́n máa sin àwọn màálù yìí lélẹ̀ wọ́n ti create space fún yín bọ́ ẹ̀ ní dúró síbẹ̀ ẹ̀ ní dúró síbi tí wọ́n fi yín sí pé ókè yín Fúlàní ẹ máa dá màálù yín lọ sí ibà àmọ́ ẹ máa ń ní gọ́ọ̀tì pé kò sí wọn tó máa ṣẹlẹ̀ èèyàn á jẹ́ fi ọdún kan ọdún méjì á fi ṣe àgbẹ̀ ẹ jẹ́ dá màálù débẹ̀ ẹ jẹ́ jẹ gbogbo nǹkan yẹn tó bá wá arrest yín wọ́n á fi yín lẹ̀ wọ́n á tún wá arrest ẹni tó ní oko yẹn bóyá pé ẹ jà bí nǹkan kan wọ́n á ní kí ó tẹ̀ jà kí ó tó ṣe wá report tó bá jẹ́ wá report yín kò sí nǹkan tó fẹ́ ṣe fún yín. ṣé ohun tọ́lọ́run wá ń dá yín lẹ́jọ́ yìí ṣé wá dà bí kò dáa? Lóòótọ́ ẹ̀dùn ọkàn ni pẹ̀lú màálù yín náà torí àwa náà kò sẹ́ni tó kì í ṣe business àmọ́ ẹ̀yin náà ò kì í ro business. Ẹ̀yin ọmọ Yorùbá tó ẹ̀ máa ń sọ fún wa àtàfà o àti pásítọ̀ o tó bá ní kẹ́ dá nǹkan táwọn bàbá wa ń lò tó fi ń ṣọ́ra wọn tó bá ní kẹ́ dá nǹkan táwọn bàbá wa ń lò tó fi ń defend ara wọn tó bá ní kẹ́ dá nǹkan bàbá yín nù àwọn bàbá ńlá wa nù tí wọ́n fi máa ń kọ̀yà ẹ jọ̀ọ́ ẹ má dá wọn lóhùn o kẹ́rí àwọn ọba tó bá ń sọ bẹ́ẹ̀ oníjẹkújẹ ni wọ́n máa ń tẹnu mọ́ mọ́jà máa tẹnu mọ́ gbogbo gbà ní oníjẹkújẹ òun làwọn ọba yẹn reality mo sọ fún yín wọ́n jẹ́ ń gba owó ń bì kan náà ni ibi tó ti ń sọ̀sọ̀kúsọ òun nìyẹn. Lóòótọ́ nǹkan tó ṣẹlẹ̀ mi ò faramọ́ torí pé business ni àmọ́ tẹ́ bá wọnú igbó yìí ẹ rí pé kò ń ṣe pé bí wọ́n gbìn nǹkan síbẹ̀ wọ́n gbìn nǹkan síbẹ̀ bí àwọn wọn là yẹn bá nǹkan jẹ́ natural disaster ní ẹ̀ka kàǹtẹ̀ bẹ́ẹ̀ natural disaster ni but àwọn Fúlàní tí wọ́n ti fẹ́ pọ̀ jù ẹ wo nǹkan tí wọ́n ń ṣe ní Benue State ẹ wo nǹkan tí wọ́n ń ṣe ní Nasarawa but wọ́n ò fẹ́ kí ẹ̀. Nípa nǹkan tó ṣẹlẹ̀ ẹ jẹ́ ká play video àwọn Fúlàní náà. Ẹ wo bí àwọn ẹran bó ṣe kú sínú igbó lọ. That is the truth. It was a natural disaster that occurred. So the matter was reported at the police station, and that's Aregbe police station. And the DPO went to the scene. The owners of the house saw it that it's a natural occurrence. And today they have even visited the scene again. 32 big cows were affected, and all the 32 cows died on the spot. I sense it is a natural occurrence, and we commiserate with the man that owned the cow, one Abdullahi Idris. It was so devastating. So we thank God that no life was lost. So we are here to sympathize with the people
of this community, especially those that are directly concerned, that is the Fulanis. So they have also accepted that this as a fate from Almighty Allah. tó ṣẹlẹ̀ yìí màálù tó wà ń bẹ̀ kékeré mẹ́rin náà ló wà ń bẹ̀ gbogbo àwọn òyòkù màálù tó bẹ̀rẹ̀ sí láti 750 sí 1 million sí 1 million 5 ni tó kéèyàn wá sí 1 million stands 32 mo bẹ̀ ìjọba náà ni ò torí nǹkan yìí nǹkan gbogbo fámìlì mi ni mo ní àbúrò 8 mo sì lọ́mọ 4. so ẹ̀yin náà wo issue yìí ẹ wo kò síbi tó ti lè ṣẹlẹ̀ àmọ́ káwọn Fúlàní náà tó bá sọ pé ẹ má débì kan ẹ má débẹ̀ ẹ má ṣàgídí pé ìran bàbá yín kan ló nílẹ̀ ẹ wo máà tó ń sọ̀rọ̀ yín sìn ẹ wo iye fámìlì tó lóun ní láti fi kéta tírú nǹkan báyìí fi ṣẹlẹ̀ àmọ́ abẹ́lọ́hún kọ́lọ́hún rọ̀ ọ́ káwọn ìjọba náà ọmọ ìjọba kọ́lọ́hún ṣàánú wa ni tó bá lè ràn lọ́wọ́ ohun tó bá lè fi ràn lọ́wọ́ kó fi ràn lọ́wọ́ àmọ́ ẹ̀yin náà ẹ gbọ́ràn síjọba lẹ́nu tíjọba sọ wípé ẹ má da ẹran kọjá bíi àbí head of the community pé ẹ àfẹ́ kẹ́yìn Fúlàní máa dẹran kọjá ibi báyìí ni kẹ́ máa dẹran lọ torí tẹ́ bá wo bí tẹ́ni tí gbòyìn náà ti ṣẹlẹ̀ kò ń ṣe wípé bóyá wọ́n ń gbin nǹkan bẹ̀ kò ń ṣe bóyá wọ́n ń gbin nǹkan bẹ̀ ìdí tèmi kàn ní sọ wípé a gbọ́dọ̀ kó nǹkan wa sọnù ní pé ẹ jẹ́ ká mọ kódúkálukú mọ́ra ẹ̀ Fúlàní ní Yorùbá làwa ìyàtọ̀ wà láàrin wa wọ́n fọ́ọ̀sì wa dà wá pọ̀ ni àjẹ̀dí fọ́ọ̀sì láti láìkara wa àmọ́ a gbọ́dọ̀ nira wa lára èyí tó ṣẹlẹ̀ yìí sìn àmúwá Ọlọ́run ni kò ń ṣe pé bí a pé àwọn èèyàn kan ló ṣe Ọlọ́run ló ní kókó rí bẹ́ẹ̀ àwọn Haúsá àwọn Fúlàní Haúsá máa ń tètè gbà pé àmúwá Ọlọ́run nìkan èyí tí gọ́ọ̀mẹ̀ntì bá lè ṣe òun ni kó ṣe fún wọn èyí tí gọ́ọ̀mẹ̀ntì bá lè ṣe ni kó ṣe fún wọn irú kíní ìsìn kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ l'Ondo state ní time kan bọ̀ ìyẹn inú gbọ́ ẹlẹ́ni tó inú fáàmù ẹlẹ́ni tó máa ń gbin nǹkan sí ní wẹ́ẹ̀tì ló ti ṣẹlẹ̀ inú story kan wà téèyàn kan sọ̀rọ̀ kan pé nǹkan tó ṣẹlẹ̀ yìí àwọn Fúlàní lè retaliate wọ́n lè rò pé bóyá pé àwọn kan ló ṣiṣẹ́ yẹn ló yán ilẹ̀ fún wọn pé wọ́n lè wá retaliate torí àwọn Fúlàní àwọn Yorùbá àti Fúlàní máa ń jà lára dìbẹ̀ yẹn nípa àwọn dispute ilẹ̀ but to me government ló lè pẹ̀tù sí kínní at least n tó bá lè ṣe fún arákùnrin yẹn torí tá a bá wọnú gbó yẹn kò ṣe gbó tí wọ́n gbìn nǹkan sí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni so kí gọ́ọ̀mẹ̀ntì wá nǹkan ṣe fún wọn á nílùú jù báyìí lọ lórí ètò orúkọ mi ò yí padà ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì ó dìgbà kan náà. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa ẹ jọ̀ọ́ ẹ subscribe hẹ́tẹ̀. Face TV was Swoby.